a máa ń gbọ́ àwọn tó bá ń wá sínú ìṣẹ̀ṣe wọ́n ń complain fún wa wọ́n ń sọ wípé owó tó fi ń ṣẹ́fá ọ̀wọ́ tó fi ń tẹ̀fá wípé ó pọ̀ pé ẹ̀dẹ̀ ní ká wá join ìṣẹ̀ṣe so gba àwọn complain tá a máa ń gbọ́ nìyẹn sà kí lẹ lè rí sọ sílé nígbà tẹ́tí ní gbogbo èèyàn tó bá ti wá sí ìṣẹ̀ṣe ló gbọ́dọ̀ lọ ṣẹ́fá. ẹ ṣe yóò rí bẹ́ẹ̀ ní yàrá òdodo yóò rí bẹ́ẹ̀ orílẹ̀-èdè wa yìí ló sọ́dọ̀wọ́ ṣẹ́gbọ́n mi ẹ jẹ́ ká kọ́ bẹ́ẹ̀ níbi òròfà lẹ́ni bí ọba fẹ́ lọ gbódù yóò ní àgọ́ ẹyẹlé yóò lágọ̀ ẹdìyẹ obìdìyẹ àkùkọ adìyẹ ẹ jẹ́ ká gbàgbé akọ̀ wa fẹ́ mánéjì ẹ̀ akọ̀ kó ẹyẹlé mẹ́wàá ságò àpẹ̀lágò adìyẹ kò pé àgò akọ̀ kó obìdìyẹ mẹ́wàá ságò àpẹ̀lágò adìyẹ kò pé àgò agbáde akọ̀ adìyẹ mẹ́wàá ságò àpẹ̀lágò adìyẹ kò pé àgò ẹ wá bèè pé lọ́nà akọ̀ adìyẹ lọ́jà lẹ́ni akọ̀ adìyẹ tó bá ṣìpù jò lọ́jà sí 4,000 4,500 5,000 ni so mẹ́wàá ẹnìkan oṣù lásán ẹ̀mẹ́ tó jẹ́ agbádìẹ mẹ́wàá lásán ẹ̀mẹ́ tó jẹ́ obìdìẹ mẹ́wàá lásán ẹ̀mẹ́ tó jẹ́ ẹ̀ẹ́lẹ́ mẹ́wàá lásán ẹ̀mẹ́ tó jẹ́ kò tí ì débi ẹrù fa o kò wá ra gbòrí o kò wá ra ríka o kò wá ra ẹja ọsàn kò wá ra ẹja ẹṣù kò wá ra ẹja afọ́n kò wá ra bíṣu akọṣu gbogbo ẹrù fa ò ti pé o abẹ́gbẹ́miyé lórí òun nìkan ṣoṣo nǹkan ló wọ́n ìlú ni ọ̀tá wa ìlú ló le tí ọjà Ifá fi wá wọn ẹ jẹ́ ká wá gbàgbọ́ rẹ níyẹ babaláwo tó fẹ́ tẹ Ifá fẹ́ nìkan ṣoṣo yẹ ó fẹ́ gba ẹ̀mí Awúrelà lálejò ó fẹ́ gba Àràbálẹ̀ Ìbàdàn lálejò ó wá fẹ́ káràbà àgbáyé wá sí gbódò òun ẹ mọ̀ pé ẹni tó fẹ́ tẹ fẹ́ ti ká kòkò tó fẹ́ kẹsẹ̀ àwo pé sí igbódù tó fẹ́ ìfẹ́ tèmi abẹ́gbọ́n mi yé sìn tí n bá jẹ́ pé bóyá eléré mi ni tẹ́gbà aláwàdà mi lè ní kó fún mi 100,000 naira kí n tó dìde kó ń lé mi kásìgbára bàbá náà gba 100,000 bàbá ẹni kó fún 150,000 èlò ló gbà lórí fáyìn gangan tabadẹ̀ débi a máa jẹ a máa mú o ó máa ṣe wá lálejò ọjọ́ méje lọ́dẹ̀ fi ń ṣòro fa kó wá gé sí ọjọ́ mẹ́ta èlò ló fẹ́ ná ṣóyé yín àwọn nǹkan tó jẹ́ kí Ifá kó wọ́n nìyẹn torí kò ní lè ṣepa ńlá pàdé àwa ń gbódù so yóò tún lọ sí ọjà yóò lọ ra tán màálù tàbí kó pẹlẹ́dẹ̀ kó ṣèlédè wá yóò ṣàkíwá yóò ṣèkẹwà torí pé a fẹ́ wá bá tú èèyàn lẹ̀ ìyẹn ló fà á tí ìjọ Ọ̀rúnmìlà àpapọ̀ odù fi ronú pé ìṣẹ̀ṣe oníṣe padà sí lọ́la wọ́n ti bà nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́ ìṣẹ̀ṣe yóò ní ṣe lọ́la torí pé dọ́dọ́gbọ̀n o gbọ́dọ̀ wọ gbódù kò dé kó tó lè mọ ọ̀nà àtọ̀tà tó fẹ́ gbà ṣiṣẹ́ṣe ọ̀nà gbódù ló dẹ̀ ti di bílíọ̀nù yìí tó ti di owó ndójì yìí bí èèyàn bá gba 500,000 lọ́yọ̀ gbódù sí kò gbó lọ́wọ́ ẹ̀ àwọn ọmọ awodé ó pèsè gbódù kó ṣàgbà wo bí èèyàn gba 1 million lọ́wọ́ èèyàn sì kò gbówó fa torí àwọn ọmọ awó náà ni ó pèsè gbódù kó ṣàgbà wo àwọn tó lè fún ní 20,000 naira 10,000 owó ṣẹ́ ni ó pè abẹ́gbọ́miyé kó ṣàgbà wo ìdí ni ẹ tí ìjọ Ọ̀rúnmìlà àpapọ̀ odù fi rò pé báwo la ṣe lè ṣe kí ni tó lè bá rọrùn dé àwa náà wàá gbé ṣanlẹ̀ a pé gbogbo wọn àgbàgbà wo tá à ń fowó pè ẹ wá o a máa tẹ̀fá ilé ẹ̀kan lọ́dún fún gbogbo ènìyàn tí ò lówó tó fẹ́ fi tẹ̀fá tó ń bọ̀ ní òṣèṣe bá ṣe sọ́ di bonanza ni ẹ tó bá rọrùn dé fún gbogbo èèyàn Ifá tí gbogbo ayé fi 1 million tẹ̀sìn àwa tẹ̀ fún yàn pẹ̀lú 50,000 naira tí olówó fàṣọ owó ló sọ ni báwo ló ṣe rí àpapọ̀ mọ́ ọdún Àjàgùnmọ̀lẹ̀ ìdí náà tó gbé àkọ́kọ́ tẹ Ifá yẹn fún yàn lọ́fẹ̀ẹ́ gbogbo wa tó gbé béèyàn wọ gbódù a máa wọ gbódù lé ọjọ́ tá a lágbó yẹn béèyàn wọ gbódù a máa wọ gbódù lọ́jọ́ tá a lágbó yẹn torí a gbọ́dọ̀ wọ gbódù lọ bóódù nínú gbórúmọlẹ̀ so bí bọ́ọ̀dù tá a fẹ́ lọ bóódù yẹn la ṣe kọ́ ọmọnúmọlẹ̀ lẹ́yìn kakó fi ṣe òrò fún wọn làmókò kan la fi pa ẹyẹ méjì kó lè máa bá ìrọ̀rùn dé fún wa lọ́dọọdún gbogbo gbà so dábẹ́ tó fẹ́ padà stage á lè rọrùn fún láti wọlé bàbá ẹ̀ torí ogún ìbí gbogbo wa ni àwa yọ ìjẹ ìmúkú òǹbẹ̀ ókè fún àpẹẹrẹ síkà tó pé fẹ́ gba alálejò ńsìn lójú ogun ìyẹn tó wá láti di Àbújá wà mí tó jólú láti Àbújá èyàn tó wá láti Òkìtì Pupa wà ńbẹ̀ ẹ ṣé o mọ́tò ẹnìkan ṣe lásán kókò bó o mọ́tò kókò mọ̀ pé láti Àbújá sẹ́kọ̀ọ́ láti Ìkálẹ̀ síbí o láti Èkìtì o láti Oǹdó o láti Ìlọrin o láti Ọ̀ṣun o láti Ògùn o láti gbogbo ẹ̀ tẹ́sẹ̀ gbogbo á fi pé yìí ẹni ká ṣe owó mọ́tò tàbẹ́ fún wọn babaláwo yẹn tẹ́sẹ̀ fi lè pèsè gbódò èèyàn báyìí so ṣùgbọ́n àti mọ̀pá ń bọ̀ wá aṣọdún ẹsẹ̀ wa gbọ́dọ̀ pé so la fi sọ̀mítà ara wa láti sọ́dí ìrọ̀rùn fún gbogbo èèyàn tá a béèrè owó iṣẹ́ ní orí rẹ̀ so báwa ṣe ṣe yìí èmi ń rọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ ilé awo bẹ́ẹ̀ tóun náà bá lè dárú ọgbọ́n bẹ́ẹ̀ kó lè rọ̀ wọ́n èèyàn lọ́rùn àní wọ́n ń lu jìbìtì àlówó tó ń pa lórí Ifá pọ̀ jù ṣe lówó yẹn gan ò tí ì tó àmọ́ níta bá fẹ́ ó gòkè níta bá fẹ́ kó dàgbà níta bá fẹ́ kó di mímọ̀ fún gbogbo àgbáyé àwa náà gbọ́dọ̀ ran nǹkan yẹn lọ́wọ́ kí gbogbo àwa onífá kárọ̀ ṣẹ̀ṣẹ̀ wa lọ́wọ́ kó lè rọrùn fún wa láti ṣe ìyẹn làá náà ṣe yìí kọ́ọ̀ náà ṣe àwòkọ́ṣe rere kọ́ọ̀ wà àwòkọ́ṣe látara wa kọ́ọ̀ náà bẹ́ẹ̀ sì ni ṣe
kó lè bá ìrọ̀rùn dé fún gbogbo mùtúmùwà ọ̀bọ̀rúbọ̀ yìí. ẹ ṣeun bàbá. ẹ jẹ́ ká ṣàfiwé sà nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe àti ẹ̀sìn mùsùlùmí tí àwọn mùsùlùmí bá ń pèpè sínú ẹ̀sìn wọn ò ní kọ́ mówó wá àmọ́ eléyìí tí ó ti jẹ́ olówó dé ewu lẹ rò pé àwọn èèyàn máa mú àti kí ni ìyàtọ̀. lóòótọ́ ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n fẹ́ràn ọ̀fẹ́ jíjẹ àjọfẹ́ ni wọ́n ìyẹn náà làánà rò pé yín tó fi kó gbọ́ ọmọ wa lọ náà ni pé lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ní ìgbàlà gbàǹjo mo gbèdé lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ní ìwòsàn gbàǹjo tó bá wá débẹ̀ á mọ̀ pé kò ń ṣọ̀fẹ́ tó bá dé bá bẹ̀ sí ní akándù funfun á máa akándù pupa á máa lágbọ́n á máa bẹ̀ sí ní ìpọ́ọ̀tì wọ́n máa bá yín lọ ìpọ́ọ̀tì kò lọ lọ́fíńdà wá láti òkè òkun so àwọn ogun tó bá débẹ̀ ẹ tó wà nẹ́ẹ̀sì ni ó mọ̀ pé tó wà bẹ́ẹ̀ lágbára díẹ̀ ṣẹ́gbọ́n mi yé ṣùgbọ́n tọ̀dọ̀ ò rí bẹ́ẹ̀ àkìrí èèyàn wọ bẹ̀ ló fà á ṣùgbọ́n kó lè bá àbárò òde làánà ṣe mú bọ yàrá ọ̀fẹ́ yìí àwa náà kọ́pì látara wọn mo ní tó bá rẹ́gbẹ́ tó bá ṣe nǹkan tó da nǹkan tó bá òpó da tí wọ́n lè mú ń bẹ̀ ìwọ náà mú látara ẹ̀ kó fi kú tiẹ̀ ọyẹ bẹ́ẹ̀ sì Ọ̀rúnmìlà ti sọ fún wa pé Ọ̀rúnmìlà ní ó di ọlọ́gbọ́n ń wọ́gbọ́n ó da lágàn wágàn bó o bá ti jí lówùúrọ̀ ọgbọ́n ni kó máa wá bó bá ti jí kùtùkùtù òwúrọ̀ kó o ya gọ̀ ọ́lẹ̀ adábàgbọ́n mi ègún ọlọ́jà ó di bójó ifá ń lọ rè kó aṣọ wíwun nílé òun sọ wọn ní ó kalẹ̀ ẹ̀bọ ni kó wá ṣe jẹ́ mo ń sọ sọ́run ara mi èmi ò máa ń sọ mi ta mo ń sọ sọ́run ara mi ó tó bá tiẹ̀ jẹ́ pé o lọ kọ tó o bá ṣe é ta wàá lè lò fara ẹ̀ Ọ̀rúnmìlà lọ kọ́ bó ṣe ń sọ ó wá fi ń wunṣọ sọ́run ara rẹ̀ tó wá ń ojúlówó aṣọ sọ́run ara rẹ̀ ọ̀ríjìnà aṣọ sọ́run ara rẹ̀ gbogbo tó bá rí lára rẹ̀ ní máa ń yẹ torí kò ṣe èèyàn ló dẹ̀ bá ń èèyàn dẹ̀ nílé fosù ara ẹ̀ ṣe àlọ́ ìkùnná so fún díẹ̀ yìí ọ̀fẹ́ níyì ju mo wá lọ tó bá tẹ̀ jẹ́ pé èèyàn padà gbowó kéèyàn náà kọ́kọ́ jẹ́ kó bá rọrùn dé fún àwọn ènìyàn àti pé igbódùlá pé ifá ọgbọ́ béèyàn bá dán 3 million fi wọ gbódù tó bá dé sílé kò tí ì dolówó ifá ọgbọ́n ntẹ́mi náà ró débẹ̀ nìyẹn o torí ẹlòmíín lè lọ gbódù kò dé kó dẹ̀ tó wà bákan náà táyé máa fi parẹ́ torí ó lọ gbódù ó lọ béèrè báwo lòun ó ṣe jẹ́ èèyàn láyé ni ọ̀nà tí wọ́n fẹ́ là á lẹ̀ fún gbàmí lè wọ́wọ́ jù fún láti tọ̀ ifá ń gbọ́ so tó bá dẹ̀ lè tọ́ àwọn bákan náà ni so báwo lè ṣe máa mú gbódù yẹn tàbá wá sọ di ó dìbò tàbá pa ẹ́ dànù tàbá yà kẹta wọn bá ṣá ẹ lọ́rùn tó bá ti mú 5 million wá ní tẹ́fà fún ẹ ifá tó bó ilé tẹ́gàn kó dé sílé kó má ṣe oríire tó bá lè rìnà tí bá ní kí ó rìn nígbà tó bá ti gbódù dé tó bá rìnà tí bá ní kó rìn tó bá pa òfin yẹn mọ́ngbà ẹ lórí ilé ṣẹ̀ṣẹ̀ ń wá ẹ bọ̀ ó dá ẹja tó wò ẹ tó lọ gbódù tó dé tó dẹ̀ pé lọ́dún ọ̀run kò tiẹ̀ kọ́ rí ọ̀la rárá ńkọ́ ó dẹ̀ náwó bówó ti ná bí 10 million kó tó wọ gbódù ó wá dé gbódù wá gbogbo òkọ́ rí ọ̀la yóò rò pé babaláwo lòun jìbìtì ni àjọ gáyìn lójú ẹ ni so nǹkan tó kàn ní pé bá ṣe máa yọ ọ̀rọ̀ owó yẹn kúrò lórí ifá títẹ̀ gangan mi ò sọkọ mi ò lórí ifá títẹ̀ tó gbogbo àtàgbó lé ifá títẹ̀ yìí àti délé nìní Ọ̀rúnmìlà àti délé nìní ifá àjẹ́ kí ifá yìí kó kárí ayé mọ́ tí ifá ò bá dẹ̀ kárí ayé òkùnkùn láyé máa wà tí ifá bá kárí ayé ìmọ́lẹ̀ àtàn bí ọ̀rẹ́ mẹ́ta bá fẹ́ tẹfá ẹnìkan lówó ọ̀rẹ́ méjì ò lówó ọmọ ètò olówó wọn dẹ̀ lè gbà kìlọ̀ ọ̀rẹ́ tó lówó wọn kì í gbọ́ràn ìwọ wá tẹ̀ tó lówó lọ ó tẹ ọ̀rẹ́ méjì tó lówó ó tẹ̀ wọ́n ọ̀rẹ́ tó wá lówó lọ tó wá tẹfá ó ti gbódù dé gangan tó ń dàrú lọ gangan tó ń dàrú ọmọ méjì tó kò ní fẹ́ tẹfá mọ́ wọn ò ní mọ̀ pé kò gbọ́ràn ni o bọ́ tó bá yẹ pé ó jẹ́ kó rọrùn tó bá tẹ̀ wọn mẹ́tẹ̀ẹ̀ta ń fa tọ́ọ̀rẹ́ tó lówó tẹ́lẹ̀ tẹ́ wá ní pọ́n méjì tó lówó lọ ti dolówó ayẹra òpó dàgbé mo gbọ́dọ̀ pa èkè lọ òun náà bá a gbọ́ràn òun náà bá a dolówó so a máa ń ṣe àwòkọ́ṣe látara ara wa ni ifá láti tẹ̀kọ́jẹ́ ń sìn tá tẹ̀yàn bí 50 ní fáńsìn tábà ti gbódù dé nígbà ọba ìgbà tẹni bíi 30 bá ń dúpẹ́ bí 20 bá wá ń complain ní ó yẹra ẹ̀ wò ní ìnà ó jà mọ̀ pé kì í ṣe pa aṣọ́rò akóhùn wọlé àá lọ dá aṣọ́rò fẹ́ nìkan ó gbé kọta ṣe fún táyé la ṣe fún Kọ́yìndé adẹ̀ṣọ́rò wọn ó dẹ̀ pé so àbà gbọ́ràn kò ní lè lọ da ifá yẹn nù bó tẹ́ gbóhùn kóṣù láti ẹ̀fá fún lówó bówó tí fóò bá gbé á ti dá nìkan tó mọ̀ pé àṣìṣe látọ̀dọ̀ òun ni ó ti wọ́ wá so ìdí nìyí tó fi jẹ́ pé ká tẹ̀ lọ́dọ̀ ìrọ̀rùn tí yóò jẹ́ kẹ́ni tó tẹ fámọ̀ pé ó yẹ kó ń ṣẹ̀ṣẹ̀ sáré láti mójútó ra òun ó dájú pé ká máa gbó gọbọi lórí ifá lọ bọ́dúbọ̀ yìí ìyẹn làwọn náà ó rò tàbí gbé tòjókòó. ẹ ṣeun bàbá